tó bá tẹ̀wọ́ fún ẹ kó ṣiṣẹ́ o wá irú àwọn àwòtòwòtò dey bring money you no understand nígbà kan ti sanwó fún mi kí n bú Tinubu nígbà protest nígbà yẹn ni o nísìn APC ti sanwó kí n máa sọ pé àkóyí Tinubu so tó bá sanwó fún ẹ kó ṣiṣẹ́ no repeat ẹ̀jẹ̀ sàn ìgbà kan yìí sanwó fún mi pé kí n bú Tinubu so mo gbowó iṣẹ́ mi gbà ẹ̀ mo dẹ̀ ṣe so now bàbá ló kàn Tinubu ló kàn ẹja ló ní bú olówó Èkó ló kàn so àwọn ni wọ́n tẹ̀wó so mo gbọ́dọ̀ ṣiṣẹ́ owó tí mo gbà so àkó APC Dàpọ̀ àbí kò dànù láti ẹ kó máa gbọ́ ó ti gbọ́. ọ̀pọ̀ ṣó ń gbọ́ láti ẹ̀ Oyètọ́lá bá mi wọn gbé lẹ́mọ̀ wọ́n ṣe dáadáa tún nídìí wọn bá mi ẹ bá tún ìlú wa ṣe o àkó Oyètọ́lá lọ́sọ̀ọ́sọ̀gbò àgbélẹ̀mọ̀ APC àṣejẹ ò bá mi náà lábẹ́ lo Oyètọ́lá God bless you. The grace wey my oga carry. All the go carry you. Hey, the grace wey my oga carry plenty o. Oyètọ́lá o, máa gbọ́ rí ìwé orí. Abeg, I wan clear something online. The grace wey my oga carry plenty. Wait, don't carry her, leave her. Your oga fit carry her, leave her. This one pass.